yo, nino luwa e yo. Eyi olokan di duro. Ate yin ta se layan fe. Mo banu je kuro lokan yin. Eyo, eyo. Eyo, eyo. Eyo nino luwa eyo. Ejo eyo. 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 Eyo nino luwa eyo. Eyo tori on loluwa. Laye ati lorun pelu. Onjo ba nipa asere. Ola gbara lati bala. Eyo, eyo, eyo nino luwa eyo. Eyo, eyo, eyo nino luwa eyo. Ore bi Jesu ko si laye yi. Oni kan lore otito. Ore aye yi le ko wa sile. Sugbon Jesu ko je gbagbe wa. Ko je gbagbe wa o wa. Ko je gbagbe wa. Eh ah. Ko je gbagbe mi. Sugbon Jesu ko je gbagbe mi. Duro doluwa ma siye meji. Ohun ko ohun to wu ko le de. Gba ti oro pe ranwo re yo de. Eni yanu lo ba oluwa. Ko je gbagbe mi, ah, ko je gbagbe mi. Eh, ah, ko je gbagbe mi, hallelujah. Sugbon Jesu ko je gbagbe mi. Ira pada itan iyanu, ni ayo fun wo atemi. Pe Jesu ti ra idariji, o san gbese na lorigi. Awo elese gba eyi igbo, gba eyin otito na gbo. Gbeke leni toku lorigi, tomu. Igba la wa fun wa bani olorun nisinsin segun agbare se fun wa tori o yogba ni to o wa ki yo sita onu lala awo Ele se gba eyi igbo gba eyi otito na gbo haleluya beke leni to ku lori igi to mu igba la wa fun wa ah